Welcome to ZZZ TV. Kindly subscribe, share, and like for latest updates and news. Subscribe to this channel and press like. When you subscribe, you'll be able to get notifications each time I post. Okay? I love you guys. Transformer fake lọ́dọ̀ wá fún wa o torí làádó ti gbé transformer ìmí ìwà tuntun Dàpọ̀ wá ṣe ń gbé ní ìbọn fake lọ́dọ̀ wá